Are you okay? You didn't call? Emi ati Jide Chijowa ni. Iwa ati Jide Chijowa. Afi bi mo se wonu ko si yen, mo wa ri pe ko sokun be mo. Nibo lo gba lo. Ko ye mi na. Boya iwo fun re egun. O mo ra agbara t'Olorun jogun fun e. You're a killer. A serial killer. Some people are poor. All they have is money. Bawo lo se ma wo ko? Karina ni. Ki ni Karina? Ajanu kan to buru ni. Wọ́n ní ọmọ ẹni kú, ọ́ sàn ju ọmọ ẹni náà. Nínú ìdílé wa yìí, ọmọ kú, ọ́ tán sọ̀nà.